lati bi igba ti won ti bere imam rotib kon ma be se ni ba won be men ga sarudi titi fa ti ise dawa yi fi wa lagbara debi ni pe abi ki won fe gbe na le ti won si ji se na ka ti gbo aye ba muhammad ya salati won se ti ra ko po ero itaja tu won kon lagbara ju ona ni le ko ti won dale markazu saada ta ashif ni airport ni onu 2017 tira won ti won se opo pupo ama ninu e ohun ya do awul mustajab diwanu shir ya salati qad balagta al minbari manzuma al alfiya ala adwai falsafati yunaniya wal islamiya شروط ترك البنديل مع المشاركة بالشيخ عبد الله المقدم جداول قانون الفكر في المنطق الأهاجي الصوفية بشرح قصيدة الجوزاوية السمانية كتاب الصلوات والدعوات وقولي إن ترى تبقى بدي رجعيما أما تبقى بلي تبقى أما نبقى بلي تنمير العقول إلى فهم علم الأصول سعادة النطق بأدلة القرآن في علم المنطق wọ́n sàwọn tíra tó pọ̀ ọba ṣẹ́gun ya ṣàlàtì nígbà tọ́lọ̀ ń ṣetán tó fẹ́ pè wọ́n sọ́dọ̀ bàbá wa wọ́n lọ sọ́spítù fúnra wọn ní benin republic ibẹ̀ lọ́spítù tí wọ́n lọ wà gẹ́gẹ́ bá ti ti mọ̀ wípé lincoln frank àwọn lọ́hùn french ni bàbá ò sì kó french ọba ṣẹ́gun ya ṣàlàtì ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn náà lọ́mọ ẹ̀yà lẹbi lara ona baba zenu kadiriya zenu wa baba zenu kadiriya soro ipe so fun baba na wi pe kini na lagbara zenu ma bi won ti wi fun baba molana abi ojeshi o wa gbo ye loju mo oni e so fun doctor kini ti n wi mo ti pale ma se mi tan mo ti gboro un soro ntọ́lọ̀ ń bá dálẹ́jọ́ ni kó gbé jáde péjọ ń gbọ́ bàbá wa ló fẹsẹ̀ ara wọn ni lọ wọn lásìdẹ́ǹtì kíkankan sí wọn àwọn ni wọn lọ fúnra wọn láti lọ ṣe alfaso tb gẹ́gẹ́ bíi ẹlẹ́kọ̀ọ́ láti máa lọ ṣe àyẹ̀wò ara àwọn ajọ wọn mọ̀ pé kò sí kankan ẹ ṣe wàhálà púpọ̀ nù ramadan fúnra tá a bá mọ̀ ní àníjẹ́ ìgbàwé ramadan bàbá ní báríkà mi tọ́lọ́mù ò jẹ́ mọ̀ nítorí kí n gbọ́dọ̀ pé ìgbésí ramadan náà lọ́pọ̀lọpọ̀ tó níbi bàbá wa wọ síbítù lọ́jọ́ mẹ́ndé lẹ́sìn ara wọn fúnra wọn ẹni ó gbé wọn kó nàìjíríà òun náà ni muhammed musa salati ọba ń sọ fún mi pé máa lọlé mo bẹ̀rù sẹ́ni dẹ́n ró lọ́ọ́ sí nǹkan kan ò ní ṣe mí sàmà lọlé bàbá tó fún wọn ló mọ́tò àwọn ọmọ sọ fún musa wípé lọlé máa mójútó lé o ẹsìn máa mójútó lé kò sí kankan àti bàbá yẹjú musa sẹyìn ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ jábá bọ̀dá ránṣẹ́ ṣàlàyé sọ́kọ̀rẹ́ ọlọ́run wọn àdánwò kan wá bá wọn ọ̀kan nú àwọn mùrídìí wọn khalifa muhyiddin ọlọ́run pè sọ́dọ̀ síwájú ká tó bẹ̀rẹ̀ rọ̀ǹgàn fún mọ́ ọlọ́run tún máa dáwọ̀ wíwá bá wa lólúmọ tọba ẹgbẹ́ yìí tó ṣẹlẹ̀ ni mo ti lọ sí umrah mo ti lọ sọ bọ́lọ̀ ọlọ́run ní fọkúrú ṣe kankan nù yín ma mo ti sọ bọ́lọ̀ pé kàkàkà burú ó ṣe yín mo fara máa bọ́lọ̀ mo fi kàn sí mi wọ́n á sọ fún bàbá wa pé ọlọ́run ò ní jẹ́ nǹkan tó ń ṣe yín aṣáájú ni aṣọ́lọ́mọ ní gbà yín bàbá ṣẹ́kì ẹ̀yà ṣàlàtì ọlọ́run bá pè wọ́n sọ̀rọ̀ sọ́dọ̀ nídàájí lọ́jọ́ àlàmísì tí wọ́n sì bọ́ sọ́dọ̀ ọlọ́run ọba lẹ́nu ìkẹ́ bàbá yìí ò ní kankan míì tí wọ́n fojú ayé wọn ṣe. ìlọrahìn alifulani ahasiba nọọsù ayélujára yaku ayélujára amanna wàhùnà yorùbá. من
للمؤمنين رجال من المؤمنين الرجال صدقوا ما عاهدوا الله عليهم فمنهم ما قضى نحبه ومنهم من ينتظر وما Allah.
Et de la vie.
المقدم الأكبر مولانا صاحب الفضيلة الشيخ سليمان دمبرنا Thank you.
Lato do
سوى يا آدم أدام الدام يا آدم أفارا خرافا أكي أجوز تسوى نجزاره أكي أسوى خيا أكي أفارا أنكور ممكن فوقان أفارا دام ينجزي أبو أسادا أتونا أفارا أبو يوجو تيأكو أجو أفارا خرافا Oba ko ni jani pa
I'm going to go to the hospital.